بيننا وبينكم السلف بيننا وبينكم الكتب كان احمد يقول البدع بيننا وبينكم الجنائز فوا دكتور سراج الدين الاسرع tin lo ti ma la tin mo ma npa won lati daada o na ni pon sunna mo o sunna mo ti ma daada lati daada ni ti di oni na o ti di oni na o sunna mo ma si o sunna mo ma si o sunna mo ma si mo ki fun gbogbo jama ti ba nbe sa ha lokun ba ti awon ti an saaju wa ti an ko wo condemn won mi condemn won mo kifu mi niyo cho da ye pe abi nbi ba tablīg kini kan ara ele o wa so pe nferan won ele o wa so pe nferan won eni ni 27 jumad al-akhirah 1443 tin se de 30 osu january 2022 inu beere ti won ni pe lodo tin pẹlu nkan ti imata agba ni jamiul islamiyya lori akida yi so mo wa fe je ke so pẹlu jo ti a tun lo pade ni waju olohun bi mo ti so fun awon sheke ilerin na ni fi ke so pẹlu pe eyin lo pade olohun lori ti mo fe so yi nje on sunna le mo doctor wa al-Asrau si aboni bidia te abi nuko abele te bele nuko afawa doctor sibadudu al-Asrau on ko sale kondo da fun wa ti fun ma ti do lo ma ya ti fun be musu ti mo ti ma la ti mo ma npa won lati daada o na ni ko sunna ni won ko sunna ni won ko sunna ni won ko sunna ni won ti mo ma da lati daada ni isi di oni na isi di oni na ko sunna ni mo ma si ko sunna ni mo ma si ko sunna ni mo ma si mo ki fun gbogbo jama ti ba nbe sa ha lokun ba ti awon ti an saaju wa ti an ko wo condemn won mi condemn won mo ki fun mi niye o cho da ye pe abi nbi ba tablīg kini kan ara o ba tablīg ja de ni ele o a so pe nferan won ele o a so pe nferan won ibi temi ti ma joko lori chairman ni ti n se kini n temi lagbara niye awon lagbara lati jade but ka so yi pe n ti won se ara o ma baje o ele ko gbon wa sibi o TMC on se TMC ti se o ta do mun se bi e ti se lo e ta wu nu se e wa dan se an so ru se e MSS ti se lo school e ran wo awon odo ni ile larawa wa anse wa de anse wa niya anse wa niya Tazi Gwaniya, wọn wọ ládá sọ Gwaniya táwọn owó sílẹ̀ jẹ táwọn ti pàdé ní ìgboro. Láyé wa Dr. Kọ́sìm náà, ó wà lára wa, kábàdà kọ àwọn ṣe wọ àwọn al-Asra, àwọn ṣe wọ àwọn al-Asra, àwọn ṣe wọ àwọn al-Asra, káwọn rẹ̀ dápa wọn. Wọ́n ti dáadáa tí mo ti mọ̀ lọ́dọ̀ díẹ̀ ni, torí mi lọ́dọ̀ mi ni pé ó ní súnmọ́ mi wá. Àwọn ọmọ kàṣírẹ̀ yìí kan mọ́ kàṣírẹ̀ àkọ̀rọ̀dọ̀ wí ó ẹ̀yẹ wá lọ́ọ̀kà báwọn ọ̀tá tí wọ́n sọ wípé ẹ má ka quran ṣé àwọn èèyàn ká quran bí ọ̀gá ṣé má kàṣí náà ṣe ẹ gbà tí kọ̀rọ̀dọ̀ wípé ẹ má kàṣí rẹ̀ èyí tó ọmọ sọ fún yín ẹ gbà tí ẹ. Wọ́n ti dáadáa tí mo ti mọ̀ lọ́dọ̀ díẹ̀ ni torí mi lọ́dọ̀ mi ni pé ó ní súnmọ́ mi wá. Láti ọ̀dá tí mo ti mọ̀ lọ́dọ̀ díẹ̀ ni torí mi lọ́dọ̀ mi ni pé ó ní súnmọ́ mi wá. دراسة أزهرية وليست دراسة منهجية عن الكتاب والسنة وهو يفتي الناس بفتاوى تخالف الشريعة وله فلسفة خطيرة جدا إذا جاء الشيء محرما في الشرع يتخلص من التحريم بقوله ليس هناك نص قاطع في التحريم ولذلك أباح الغناء فعلى هذا لذا ضام عالم من علماء العصر وأبرز البراهين على ضلال محمد الغزالي أو يوسف القرضاوي أو منهج الإخوان المبلسين
نقبل ويجب قبول. تجيبنا نحن الناس قد لمن سمع بلا لمن ما في قد فما شو بيه نوري لا لهم تما كاتي أنا كاكون ما سنا تجيب كني بكيسو كتو ما لا لكم ما كجاكو كوسه بكيسو كتو ما لا لكم ما كجاكو كوسه سونا تنسى سونا تجيب تساهل تنبه بنسى فلومي كوسلا لا فا هاي سكتو ما وسأقول لنيري كتبا نيري كاتي na fi sapo baya on se sunna abi na fi sapo ni bi dani wa emi ori temi bes ni ori na dadomi pe oni sunna ni wa la dara to mo jeju e after that mo tuno dadu e ni story na dadomi ni pe oni sunna ni wa so nto si wa astro na dadomi ni ti mo ma dadu e pe pe na ni tan ba be lo ma lo ka tin de so ko tin mo so ni no tin so yi tan tin so yi ni pa won after that mo tin mo na do de to re la do de ko ni sunna na wa after that mo tin mo na do de to re la do de ko ni sunna na wa after that mo tin mo na do de to re la do de ko ni sunna na wa عليهم وعند حامده وإخوة داعي لهم وصولهم هذا من دعاتهم إن شاء الله.